láì rí wòlíì kankan sọ fún ẹ. Tó bá fẹ́ mọ̀ wípé o wà nínú ìdè òkùnkùn, àwọn àpẹẹrẹ mẹ́ta tí mo fẹ́ kà sílẹ̀ yìí, wàá máa rí àwọn àpẹẹrẹ yìí. Torí àwọn kan wọ́n gbàgbọ́ wípé tí wòlíì ò bá ti sọ nǹkan kan fáwọn, àbí káwọn yẹra àwọn wò kan sọ pé nǹkan báyìí báyìí ló ń ṣẹlẹ̀, wọn tí ì mọ ibi tán máa dojú àdúrà wọn kọ. Gbọ́ mi, tó bá ń lálàá tó ń jẹun lójú oorun, ó ń túmọ̀ sí wípé àwọn agbára òkùnkùn kan fún ẹ ní ìwọ jẹ. Nítorí pé kì í ṣe gbogbo nǹkan lèèyàn lè jẹ. Oúnjẹ jíjẹ kì í ṣe ojú àlá, ojú oorun ló ti yẹ kí èèyàn jẹ. Tán máa ń ṣe nǹkan báyìí, tó bá ń rí àpẹẹrẹ nǹkan báyìí, ó túmọ̀ sí wípé o nílò àdúrà wípé gbogbo ẹni tí ò lè dá mi mú lójú ayé, tó lójú àlá lòun ti máa mú mi, Olúwa bá mi dè wọ́n mọ́lẹ̀. Àkọ́kọ́ ń bẹ nìyẹn. Tó bá ń jẹun lójú oorun, wọ́n fún ẹ ní májèlé ògo jẹ nìyẹn, kò sí nǹkan tí ò léèwọ̀. Ìkejì ń bẹ, bóyá o máa ń lálàá pé o padà sí ibi tẹ́ ẹ ti gbé ṣe kékeré, bóyá o bára ẹ ní skul tó ti gbé lọ ní primary school yín, wà àtàwọn ọ̀rẹ́ orípẹ́jọ wọ uniform kan náà. Àpẹẹrẹ kejì, òun náà ò dáa. Àwọn agbára òkùnkùn kan ń dá ẹ padà sẹ́yìn nìyẹn. Ó lè má tí ì máa ṣẹlẹ̀ sí ẹ physically. Tí nǹkan bá máa ṣẹlẹ̀ sí èèyàn nínú ayé, nínú ẹ̀mí ló ti máa kọ́kọ́ ṣẹlẹ̀. Ìkejì nìyẹn. Ìkẹta tó dàbí ẹni wípé wọ́n tó ní ìbálòpọ̀, ẹnìkan lè máa sọ fún ẹ pé kò ní mí ní, bóyá nǹkan tó ń gbé sọ́kàn nìyẹn, wọ́n ń tàn ẹ́ ni. Ẹni ìjà òde bá ló ń pèrè lọ́kùnrin. Tó bá ti ń lálàá ìbálòpọ̀ lójú oorun, ó ti wà nínú ìdè àwọn ẹlẹ́yẹ. Kò sí nǹkan méjì tó nílò ju ìtúsílẹ̀ lọ. Ó nílò ìtúsílẹ̀ láti lè bọ́ lọ́wọ́ májẹ̀mú tó kó ẹ ní papámọ́ra. Báwo ni wàá ṣe sùn tí wàá máa jẹun? Báwo ni wàá ṣe sùn tí wàá máa ní ìbálòpọ̀? Báwo ni wàá ṣe sùn tí wàá máa rí ẹ pé o ti wọ uniform, o bá rẹ lágbolé yín? Àwọn nǹkan yẹn ó nítumọ̀ púpọ̀ púpọ̀. Ó dẹ̀ nílò àdúrà. Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ nínú ìdè tó wù kó lè wà. Bó ti ń gbọ́ mi ní wákàtí, ẹ̀mí mímọ́ kó tú ẹ sílẹ̀. Ayé a máa deni mọ́lẹ̀. Ayé a máa sọ yẹn dẹran tá fi yàn sójú kan náà. Nǹkan ò ní lọ fún yẹn, ìyẹn ò ní bẹ́gbẹ́ pé ìyẹn ò ní tẹ̀síwájú. Ẹnìkan ṣàmì lórúkọ Jésù, ohunkóhun tán fi dè ẹ́ mọ́lẹ̀. Bó ti ń gbóhùn mi lónìí, ẹ̀mí mímọ́ tú ẹ sílẹ̀. Jẹ́ a jọ gbàdúrà papọ̀. Nọ́mbà yẹn rèé 0810